inú líle ní máa borí líle wáyé gbogbo abínú ẹni ẹnu jáwé nínú bíni. Ìṣọ̀lá parí ogun ọ̀pọ̀ ènìyàn ọ̀rọ̀ ló bá ní ìrókì ìfáṣepì mọ́lẹ̀ tó káyọ́gbá. Òkúta lè koko olóko dá sí òrùkù gbẹ̀ má tẹ̀ ọlọ́gàn ní ní kí má bínú ẹni lọ́wọ́ títí ìjàkóró epo dé gbogbo ara. Èmi la kaka tí a kàn fìdí òkè òní tí ń bá lábò jẹ́ ìdáròkú ìgbàgbé. Lùkúlùkú àgbáǹkú lọ̀rọ̀ ti dé. Mo fẹ́ máa báṣìírí àwọn òṣìkè ènìyàn gbé mú òkùnkùn sábà sínú ìmọ́lẹ̀ sí gbàgede. Ẹ mà pẹ̀lẹ́ o. Ẹ̀yin òṣìkà tó tẹ́sẹ̀ mọ́rìn. Abúnitán ibúnitán ó tún tara kí ni. Ẹkú iṣẹ́ burúkú tẹ́ òní fẹ́ kẹsàn-án láṣẹ ọba tó jọ dá wa. Ṣebí ká dijú ká ṣe bí ẹni kú ká máa wọ ẹni tó ṣèdárò lẹ́yìn ẹni. Ẹ̀bá tí a kù ìbòyìn ká fẹsẹ̀ kọ́ pàwù káwọ́ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Ṣebí bí kákú níbẹ̀ lójoojú àwọn aṣebi sí ni. Ará ọkàn ní òfojú rewo ni ìmọ̀ràn ká ní tẹ̀kùlé gbà. Ìjẹ́ ẹkún aríralẹ̀ ń sun, àwẹ̀ aríralẹ̀ ń gbà. Afárí ogun Ìṣọ̀lá ò ní kú. Ṣojú yìí ni ó máa fi gbé ohun rere pátá ni wáyé ràn pé kọ́ wá ṣe ṣe. Tòró ti dá mi lójú wípé èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ni ó pọ̀ rẹ́. Alájọbí ni ó pa iye kan tó bá mọ ni tó tún ṣe ni níbi. Ìran ṣìkàṣìkà kì í rántí àjọbí tí wọ́n tún ṣiṣẹ́ ibi ọwọ́ wọn. Bádání lọ́rọ̀ yí ọ̀bá wọn gbàgbé ọjọ́ ọ̀la ni. Ṣé bó yẹ kó rántí àtúbọ̀tán ọ̀gá àbó sì pìwàdà. Ọmọdé yìí lè máa ṣojú mísímísí bí ẹni tó fẹ́ kú. Irọ́ ńlá lẹ pa ọmọ máa wíwú tọmọdé bá ṣe. Àgbàlagbà yìí lè máa ṣe pé ìpẹ́jú bí ẹni tí ó gbé èèyàn mì. Kò ní kí n má sòtítọ́ ọ̀rọ̀ bálángẹ̀mí àgbàyà. Alámi súrì o, alámi wápò ẹ̀yìn gbà. Ìtìpìtì ayé ti bá yí, ọpọlọ yìí ti dọ̀bálẹ̀. Lọ́jọ́ ẹ máa tẹnubẹnu. Ìdíṣítọ́ pa ipò tó ti jọ̀rẹ́. Ìdíṣítọ́ pa ipò ní wọ́n padà tú yí ká lágbára ọba tó dá mi. Afọ́rí ògbó àṣewèrè nìran bẹ́ẹ̀ ni ìran nìkà. Bọ́jú orí bá ti pẹ́ aṣèfẹ́ ènìyàn gbàgbé olóore wọn. Omi mi, ata mi, epo mi, oògùn mi ni ó fi lágbára Elédùmarè ọba tó dá mi gbogbo agbègbè iṣẹ́ lórí ayé mi. Gbogbo ẹ̀yà mọ̀kùn ṣèkà ayé mi ẹ̀yìn dà. Ẹni bá ṣeré fún mi ní máa fi ń ṣakọ. Gbogbo ṣìkàṣìkà ẹni bá ṣìkà fún ènìyàn wọ́n jáde wọ́n wá ròyìn ìkà fún lòún ṣèkà wò. Ojú tó lọ́wọ́ yín tọ́ra rẹ̀ kọ́ ṣẹ́kù. Ojú tó ìbò yín tó ṣe bèbí tí ò lè tẹ̀mí sí lára. Ojú àti yìí gbogbo ẹ̀yà bínú ẹni. Gbogbo ẹ̀yà orúgbó òwò tó ń dà mí láàmú nínú ìlú yìí. Gbogbo ẹ̀yìn tá a gbójúlé tẹ́ ń já wa sí gbogbo. Ẹ̀yìn tí mo ṣeré fún tí mo fògbó tọ́tọ́ ni wáyé fún mi tí mo fi ń tọ́lá àti yíga. Bẹ́ẹ̀ wá tẹnu bàmíjẹ́ ní kọ̀rọ̀. Gbogbo ibi tẹ́ ẹ ṣe lórí mi lágbára Ọlọ́run ọmọ yìí máa kó. Gbogbo ẹ̀yin tẹ́ ń jìjàdù tẹ́ wá fi ń jọ́ ọmọ olóko lọ́nà. Èmi ò rò wípé iṣẹ́ tọ́tọ́ ni wáyé lọ́kàlùkù àpapọ̀ mọ́ra wọn rárá. Ọlọ́run ò ṣebi fún wa ènìyàn ní kẹjẹ abẹ. Gbogbo ẹni tó ràn ọmọ ológo lọ́wọ́ nílẹ̀ yóò ní sọ́nà ní. Gbogbo ẹni tó ń dàgbùlá fọ́mọ ológo ọba tó dá wa ó ń gbogbo wọn. Gbogbo ẹ̀yà amòkùn ṣèkà ẹ̀dá. Ẹ̀bá yí ẹsẹ̀ yí pápá kan bí ẹ má ṣe ṣèkà ọmọlàkejì ní kọ̀rọ̀. Èbùn tàtẹ́ bá gbè ní kọ̀rọ̀ yóò wù yọ́ dàgbà pọ́pẹ́ títí ẹ máa jẹ ọmọ yá tó jẹ. Ẹyọ ọ̀sánfà sókè yìí ló borí adániwáyé rí yí o. Aṣọ́niwájú pọ̀ mọ́tò pàpọ̀ ẹ máa sọ lọ. Ọjọ́ ẹ̀sìn yìí kù dẹ̀dẹ̀ Olódùmarè fẹ́ fún ẹlẹ́ṣẹ̀ ẹ̀bá ronúkẹ́ ronúpìwàdà. Ìṣọ̀lá Fáyọ̀gùn àlùbàbà Ọdẹ́yìnká ọmọdé tí ń gbére nínú ọdún bàbá. Ayé ṣẹ̀mí kò lóró, ìgbín ṣẹ̀mí kò lẹ́yẹ̀, aláwùjọ ṣẹ̀mí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ lọ bá ògiri àlàpà kọ́mọ aré làwọn ọ̀tá wì. Àwẹ̀rọ̀ ń dé ìfẹ́ tọ́lá ìwọ̀dà Ògúnṣọlá Ògúngére àbẹ̀wò eégún ọmọ Adébáyọ̀ ìṣẹ̀dá àríkọ̀rọ̀ wọ̀ sí ẹwẹ̀ ìwò ẹ wá bá mi kọ́ ní kíákíá ọmọ yìí ní pè é ẹ wá jẹ́ pé. Bàbá àgbà o ẹlẹ́gùn ṣẹ̀pẹ̀lẹ́ oníwàwá àgbélé kúkú jẹ́ adìtò ní rákọ́tù ọlọ́pọ̀dà ẹwẹ̀ ìwò kẹ́ ẹ wá gbóhùn èdè ọmọ yìí kẹ́ ẹ wá gbèjà níjà. Ìyá Ṣàngó ẹ fún mi lágbára Ṣàngó olúkòso àyàrá àná mọ́tọ́láṣẹ̀ ayé ń dára alágbà bàbá máa ń wo eégún bẹ nílé eégún tí ń bẹ lóde eégún tó ti dé ẹ̀jẹ̀jẹ̀ ní gbogbo nàìjíríà. Ẹ̀yin ìṣẹ́wó ẹ jẹ́ kí n rán yín létí dáadáa. Adémọ́lá Ìṣọ̀lá ni mo fẹ́ máa jẹ́ lọ́jọ́ bí bẹ́ẹ̀ tó jí mi pẹ́pẹ́ lójú oorun pé kí n tún papá ní egungun. Ẹlẹ́nikẹ́ni tó bá ti dìbò lù mí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà. Òkúta ìdìbò lù ni mo jẹ́ o.
òwúrọ̀ kẹwàá tì mí lẹ́yìn abiyamọ lọ́jọ́ gbogbo mọ̀ráwọ̀ lájẹ̀kù abarú àgbàdo pẹ̀lú mi fọwọ́ aládìsá àjọkẹ́ ọmọ gúgọ̀gọ̀gọ̀ lórí igi ọmọ báyìí fún agbọ́lọ́ṣẹ́bọ́ bá ọ̀rákàlà agbọ́lọ́ṣọ́ yéyé mi ò bá òrí tẹ̀sẹ̀rẹ́ ayé mi ìtẹ́jú abiyamọ gidi lọ́jọ́ gbogbo wá gbèjà ọmọ rẹ̀ jà gbogbo ibi tí wọ́n ti gbogbo mú wa gbogbo wọn máa bá wọn ní kíákíá ayé wọn gbogbo ọmọ àdìsá òun àjọkẹ́ kí máa ṣe bí má ṣe ká wa lọ́jọ́ gbogbo adébákúrà lóòrùn òjúbọwọ́ làwọn ọmọ ọlọ́kọ̀ jẹ́ ẹ̀dìdè gbogbo ẹni tó jogún àwọn òbí tó bí mi mọ́ ti wọn bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́yà kó wọ́n máa ka wòtòwòtò torí aláyálá là ń payé o ọ̀bàrà tàbí là ń pélẹ̀ ìṣọ̀lá mo ló tó níwọ̀kúwọ̀ èmi ló tó níwàkúfà ẹnikẹ́ni tó bá ń kíyìn òwú ọlọ́run tó fẹ́ máa paṣẹ ọlọ́run jẹ́ nínú ayé mi àtọmọ tí mo bí iyọ̀ bẹ́rẹ́ dákú bá mi yọ̀ wọ́n dànù wọ́n bẹ̀rẹ̀ sí ní papá ṣẹ́ o wọ́n fẹsẹ̀ ṣẹ́ wọ́n fẹsẹ̀ òsì fọ́gbà alágbẹ̀dẹ wò ó tí wọ́n fi gbogbo ara fọ́gbà ayé wọ̀kùnlé ọ̀hún fíofío àfi tá a bá rí ọjọ́ kan tí mo fi bínú ẹni bá ń ṣe rere tàbí tá a bá rí mi láwùjọ àwọn alábòsí ènìyàn tí máa rojọ́ ẹ̀dá ẹgbẹ́ ìfúkọ̀nà tí ó gbà ìṣọ̀lá òkè tí kò bá ti rí bẹ́ẹ̀ rárá àkìkà ọyá bá mi káwọ́ àṣebi òkìkà dẹ́kun wá bá mi káwọ́ ọ̀tápò àti nínú gbogbo ayé tó ń fẹ́ mi fẹ́ rere ẹnikẹ́ni tó bá dojúkọ ní mọ́tòjú òun bá tójú òkú ẹni tó ń bínú ògo mi kọ́nà rẹ̀ kọ́sẹ̀ kú afọ́rí ogun ìṣọ̀lá ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ mo nírú ẹ̀dá bẹ́ẹ̀ ọ̀ṣẹ́ lẹ́yà nígbẹ̀yìn.